jade sita yin le ma kuro ninu ile oru yin mu wa ninu ile se won fi se yin ni te ba ti ki wa ti sita ba ti dan ile mo pa fe dan yin lohun ni a se fe gba nkan mi lori kiki e sa mo kan to be mi nu o won ki wa laaro won ki wa losan won ki wa rale won ki wa kuna ki won ri wa loru kadide lo bo si toilet won ki wa ka wa ninu ya wa bayi won yo duro ju window won ra won fe ki wa ki lo de gona se fe kiki pa wa ni eni ba ra won bo le ah bagu to da won laamu ni o je komo nkan to fe se Hello. Era baba. E ma wo le o. Yes sir. Atekule mo tin gboro te nso. Kini mo se fun yin? Oru yin mu wa ninu ile ni baba. So fi se yin ni. Ki le ni lokan te fi kiwa kiwa. E kiwa dai no. E de ma da ke ni se dodan ni. Ah ah. Se e fe gba nkan mi leyin e ni. E ma jade kuro ninu ile fun wa ni o. A fe yin. Ba joko e kiwa. Ba noro e kiwa. Ba wa me chun e kiwa. Ko da ka wa nu yara. E yo ju loju window. E le fe kiwa. Ki lo de? Baba, e ba mo lo. Se kiki ti mo nki yin lo je ke fe le. Oru yin mu wa ninu ile so a fe ri yin mo ninu ile so ba ni tan kan fa ni tan ya ni leti gbale lowo wa nigba ti pe emi awa ati baba yin lo je wo ran te wa fe fi ile wa se te fe fi ile wa dogo e jade kuro ninu ile wa a fe yin mo ninu ile yi oda e seun o pe ri wa lomode de ni ejo yin ko owo ile odun kan abo mo san mo ti lo su mefa e fun mi lowo odun kan to ku ma lo ejo bo na tin se ru e ejo e so so wo ke gbo run e ke gbo bo se run mo na tin se ru e ma jade kuro ninu ile baba Wa naira lo kere ju a ni fun yin e de ma lo loni oloni yi le ma bo ta ani eye ki wa mo se be bi kiki pa wa ni ipon ri ma pon pon ni kankan nu yin o le le mi wa laye to be baba afi ta ba gba be obirin jade loku e jade ninu ile ki lo ba e so se so be mo emi e ni mo pa nu le le e ba lo ti o si nkan te fe se e jade ninu ile e wa lo ko ti o si nkan te fe se se ri 1 naira lo kere ju a ni fun yin mami e lo ki alado wa e jo tori olorun da pe to ma ba wa yan e lo pe alado wa jare e gba ya yi e de ma ma do ru mu wa ninu le ma fun e ni jasun e ma ma ki wa ki wa ki wa ki wa ki wa ki lo de gan na se me pa wa ni anu re se mi o da bi eni pe won tin fo so lori re won tun lo nbe opolo re wa ngbon pepepepe abi be ko si de be se baba oda alado fe de alado oko yin fe de o lo ma le yin bota ninu le eyin ori Babaalado Babaalado abi won wa sinu ile Babaalado elewonu emi o elewonu o ja mi legun e ma binu ara baba ah iya fe so si ko yi ni e ka bo yo yo ami oni ye le fun o ami o awon mo ri ori gbona ami a mo ri o baba ta gba sile ni o ko sin ti o si ma dalara le mi akaburo mi le lori o koda on leri ogun si wa ni o gba le lo wa ko je ka ni simi ni a de ni koko kuro ninu ile wa o ni ohun o le ko kuro emi mo bi ton tin seru e mo tun wa ti e tun fi babaalado hale mo pe to babaalado iya ma lo pe wa sin yin o baba yen logun o sa oni fun sa oni ragbijo ni werewo lo nje babaalado oni babaalado ogun ni kure tori mi oriru e iru eyan be to gboju logun to fe ma so ma je ni ko emi oriru e ri o o wa ni ta ni nje babaalado oni ta lo nje babaalado oni ko ni ragba fun babaalado oni babaalado awon olorun ma ye oke ko sin ti o fi we o ni se se le o so fun pe mo sawo ragbiji gbogbo e ni mo so fun o koda mo so fun pe sawo ni fun awo gba de fun gbogbo e patapata ni mo salaye fun akuru oleye mekun o oni ko ni da fe to nje babaalado ke ya ke ja lo o loni na ni o ku ni o ti di dodan ati e fe ko kuro le laaro yin mo fe mo awon to tenfa mo fe mo awon to tenfa mo so be yo ku onu le lodi babaalado e wa ani o je lo e wa nbi bayi mo so fun pe eyan leri ogun si wa se bayi le se ma wa lo ni o n leri ogun si wa gidi ni to ni o ma fi wa da orisirisi ara to ba hun ohun mo de so pe baba yanju e ni o ti o je ka sun o to san toru ko je ka sun o nikan ni ladugo nkan ni nile o ko si wahala mo nbo beta leni lo ma fi nu ile yen sile fun wa se lohun ni gbo lero ni a gbo le lemi mo ti tin se ru e le si wa gbale wa fe sore edoga mo wa lowo ninu ile babaalado e wa so ogun yi ni baba ta n soro nipa ki iseran riro o n leri ogun si wa gidi ma ni ani oni suru aponle ogun la n wo so ogun aponle ogun si la n pofo to lo fa omo yi o buro gbo riran wo e boju ri ofo eju mi ofo ti e o ta ami o si ma nkan ko ti ta we lati e gbadan ja wo Baba n re o
abagbaya ti o jari mu minu ile o ru won tin bu wa nu le ju se fu mi loro so abi mo do ah e se te fe bara ji seyin babo nsi gidi ti an lo re gbe wa babo nsi gidi ko to ba ri na dada o ri palado lo wa waju re yo abi ku abi ku omo ni lado sabi ku ni o ohun we n to fi ku re ko lorun iyun ko mo ba wa n bo lejo ro baba ti so fun yi o pagunda baba ile amu o to wa fun loro so e mo binu wo re wa awon kini lo wa feju esun mi won lo ndoru ma won nu le ipo soro mi oye o ase lo ba mo npa obe idaba o wa wonu le ni isin atun to kere nu eru e ati to wuwo oko koko nu le loni na ni baba edide bo se soro baba lado lo n ba yin soro edide o ti gboto gbali agbegbe yin fe ri mi re latan ti an se pe fun ni to woju eni o n ba soro ni o me to wa waju re ni dani o mo sawo nfan mo sawo gbadde fun mo sa kuri olowe meko ti e fe ta abo fe sofo danu so me ni o wa ba 70 years old man kiare ha iwo ma lu ta lo re he latan emi lo wa gbe wo were wa ba o ti so pa gunda baba ilamu e sise owo e fi to wa yi baba lado e ti soju e fi le yo to wo e fi le e bi mo salatan bi salatan ni isin na lajo mo eh o togo na ni isin ni ha gawudere awudere o awudere lo bi ile ile lo bi atepe atepe lo bi oro oro lo bi odudua nigbati orun mi tun ti kolibo wale aye o pade awon iya mi eleye o ni te ba aye ke mo so pe kini kan to se kini ko se kini kan o ni kan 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 cause is on kini je se kini kan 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 abo pepo so many don ba soro ah I rose on rokun a gbodo rokun rosan gbogbo nda bebe ba se ni ba mu awon lobo lori buku ti sunkun je je abe ma wo nkan kin mo ase fun mo gba le mo san wo le mi lowo mi pe eni ma lo ti yin ota yin le lo mo si foju yin re mo nu le ah eh ki lo de e fun abedi ah Lomo kini ah es lo sa sente ye ke sa si ah be se mo se ladugbo nu en je pe nkan ki nkan le mo fin kanyan ki won ba yin se kini ah ibe le mo gbe o mo se be wa yo mi na ti yin ti baje ke sa mo se so kakiri adugbo won ti fi kan yin e mo gbe be ba won o se wa da si o ni ah e da o lomo gi ma je jara bi ah e jara o Iya fe sosi. Iya fe sosi. Ah so mo ke won lo si ko ba mi. Ibi ti ta mayo. Iya fe sosi. Ah se ti de mi ti mo gbe bayi. Ah. Olorun mo si oro da si. Olorun o si yo mi bi eleyi. To ba fi le yo awo, awo ra bi jo to da soro loro mi. Ah. Era baba e ka sa ah e pele o yes sir baba yo yes sir ko ni ye le fun yes sir e jo mu wa yan kan lagbegbe ni baba lado loruko won mi de mo bi tan gbe ah ah okun itakotako na lo nke si ah o te da emi mo wa waju re yeye meji ijasa olorun baba e jo mu ni pe ni ja kan bi ti mo tin sese ni engineer site ni mi ibi ta tin sese lowo lo won mo nile kankan ti de na ba ni won mo gbowo le emi de ni fun won le tele awon kan ti wa gbo lowo mi awon melo le mi fe fun lowo mo se gba mi loju ni e won ah ko ti le to yi ibi ta tin soro lowo mo se gba bricklayer ami logun ni e niyan bere sin po form lenu bi se ngban lele ah mo wa ni ko ye ko won lo bayi o ba won awon adugbo se ni kin lo ba baba lado ni e won royin yin gan mo wa ni ti ba fi le poro mi ti dayo won lo je ma wa yin baba o si wahala eh nitori yo da fun omo mi in je wa pe n tele o lo sugbon toro ba ti ri ba won baraki lo lo ah e mo si gba o baraki lo lo
so mi yo tori won ni bodun ni ti ri odun tin bo ke ri be lo mo mu babalawo ti fi mo di fororun ifa mi kun lodun won ni godo da soro loro soro mi yo koye mi o wa mo lo bayi won ni foju sunkun re e mo je nlo ni gboro won royin yin gan won ni ko si mo se le de bi pe e mo gbeja mi baba baba to ba ku nbe ni o si sori bu ah baba ko ye ko ri be o si royin gan gboro baba baba ko ti fe to yi ba di se pe fun ah olori buruku omo ofo ajaja kan be njo ni won fun won fi mi ko di iwo to wa nbo abo fe so ko ma je fun o le pe ti mo reti omo ti oko ja tin gba 50 naira lowo e tin fi je olobuku o yan na kan logun yin po fomu emi tun ade be won fi mi ko di mo se se gbadun ni ma won lo ni buna ti o ma juwe fun yin pe mo babalado won e juwe fun yin pe bi je tin sadu oku ka wa mo sadu an be tabi bi je tin jaje tin po fomu ologun ku o lo bi o fe ku ni fo ma je bi ri rerin